Betty ma se niyan Olorun se bi oba o Betty ma se niyan Olorun Mustafa o Betty ma se niyan e ti se yi o amo pe wa eh Betty ma se niyan Olorun se bi oba o Betty ma se niyan Olorun Mustafa o Betty ma se niyan e ti se yi o amo pe wa Olorun to po ni pa ti agbara ase ti o yi pada eni to ni alaafia lowo mo gbadura ni oruko re alaafia ma joba laye e amen o ma joba lori ise amen o ma joba ni idile yen amen loruko jesu agbole e ko le dan amen ogun o ni bori yin amen okan ya bale amen e o ri anugba amen ire waju ire eyin ire otun ati osi o ma wole wa amen e jo hallelujah amen jesu oluwa wa amen Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebioba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka lo si Seed of Christ Golden Church lati lo pade olugbada araye ibe ni baba ti go adura ti mi aha oruko oluwa ile iso agbara mi olodudu sawo be o si ye gugu eyin abi amo te fi ojo ola rere fun omo yin ati eyin te fi ayo fun idile yin o ye tun darapo lojo osimi tose yi idari emi mimo latoke orun wa ti ko si iranse re apostle dr smo mustafa jp baba se bi oba lati gbadura fun awon mologo ati awon tun fe ore titun ninu idile won lati gugu meje owuro titi da gugu meji la osan iwo enko o le da mi duro fun ami ni nde Seed of Christ Golden Church Land of Reality Worldwide. Bo se airport junction tabi ore mi ki agugun nile Ibadan le gba wole. E so fun olokada pe n lo si church se bi oba. Oruko Jesu ninu se to se yi idile re ma gbo di ma gbo di ma gbo di. Ni bo se se bi oba. Olorun iye ati agbara. Eni to ku fun imo. Agbeyin ga fun ore ofe nla gba ope wa Oluwa. Amen. Ogo ni foruko nla re. Hallelujah. Jesu Oluwa wa. Amen. Adupe ati wa ni abala ala bayi e ka bo si abala ala ironse to kokko la la yi won lawon la la pe awon ri were meji won wa doju ija ko o na o de dide bi okunrin o koju ija si won o de ba won ja o de segun won ogun meji le o ogun ni were to ba le ni agbo ba yan ja ni oju ala ogun meji ni sugbon pelu adura iwo ti segun won ma yo ko si to ma gbadura loruko jesu wa segun parapata amen eni keji olala oni ohun ri wipe loju ala ohun ohun ati awon ore ohun won pinu lati lo si irin ajo ilu okere awon meteta de lo won de fa meteta nfisa loju ala re Oni loju ala yen ohun wa ri pe awon fe lo sibi ta won ti ma wo oko furufu bi won se nlo ore won kini koja ore keji koja ohun ba fe koja o wa ri oluso agutan re o ba di lowo mu pe ah o le lo kilode ko saye o le lo ni o oni ohun bere si nbe oni ko gba oni sugbon ni keyin awon ore o sa ba won be oluso agutan na o de gba fun lati koja ohun si koja awon nlo sibi ti ma wo oko furufu be lo ba taji ala re dara iyan ni wi pe olorun fe la ona fun o lo si ile oba because o ti gba visa yen oju ala re ekeji o ti nlo idena kon fe wa idena ti o fe wa yi o se pe oluso agutan e korira re tabi boya o ba oja o le se se ki ebo kan ko wa lara re to ma wulo fun ijo abi kaka pataki ko wa to ye ko se ninu ijo iyan a je kan te ma ro laarin ara yin ko to di pe yo yo da re lati lo so nitori na ma gbadura fun ogun idiwo loruko jesu o ne ri idiwo amen o de ne ri atako amen laye dara pupo because ko ti baba wo play kani po ti wo play itumo e to yato so laye da lati ibere titi de opin loruko jesu wa se aseyori amen ele tun jobe obirin lo wa lala eleyi olohun ri pe ohun ati oludasile ijo awon
awon jo nje won papo ohun de je osise ninu e kakan ninu ijo oluso agota won yen oludasile ijo won awon jo nje won papo now o ma mura dada ko se gbadura ase yori re ati o je ojo re o wa ninu ijo na je osise rere ninu ijo na ko de je oloto ko de fi okan re sin olorun ituma ala re ni pe o ma je oje ajedale ninu ise iranse yen sugbon je oni wa memo ko ba le se asiyori loruko jesu ogun aye oni bori e amen eni kan gbo mi laaro yi ni oni ayajo ojo ololufe mo so fun oloruko jesu gbogbo agba to ba fe dide si aye re abi si igbeyawo re loruko jesu orun asodasan amen ile re ma dara amen ona re ma dara amen o de ri adogba amen jesu oluwa wa amen jerusalem kekere seed of christ jerusalem kekere seed of christ oluwa olorun iye ati agbara ase ti o yi pada mo gbadura fun gbogbo eti to ngbo mi ni oruko jesu te nasareti ni ibi ti aye ti korira re loruko jesu te nasareti lone emi kora oya ko pare loruko jesu amen ase eyonu lati oru wa oya ko sokale saye amen jesu oluwa wa amen oni je ayajo awon ololufe emi ma so bawon yan pe ki se pe ife oko ati iyawo nikan ni February 14 to se fun ife laarin ewo ati ore arakunrin ati arabinrin ninu ile awon te ejo ngbele Olorun fe ki gbogbo aka nife si ara wa awon te ejo nsise eni ife si gbogbo eniyan o ma nferan iru awon ojo bayi polopo ma ro ko boya laarin loko laya nikan ni ife gbodo wa fe omo enikeji re bi ara re ati gbogbo awon to ba sumo o gboro nife won bi iwo na se feran ara re bo ba feran arakunrin re o ni le se nibi to ba feran arabinrin re o ni le se nibi sugbon mo fe gbadura fun oko ati yawo loni ah o ta n pe nife ko ye eniyan rara o jo mo awon nkan ti o je pe eyin o le ri ipa re Bible so nipa e mo wa ninu owe owe ori ogbon ese kejidilogun ati ikokan dilogun Proverbs chapter 30 verse 18 and 19 e ba mi kajade o meta ni nbe ti o se yanu fun mi ah bi Solomon se je ologbon to Olorun fun ni imo to tayo ti awon elegbe re ati awon oba ti o wa ni igba ni Olorun fun ni imo to tayo patapata sugbon gbogbon re se po to oni kankan meta tun be ti o ye ohun yes ni toto merin ni emi ko mo kakuku pe ni merin merin ohun o da mo number 1 yes ipa idi loju orun bi idi ba fo loju orun ibo ni ona wa to ngba yes ipa ejo lori apata ipa ejo lori apata yes ipa oko loju okun bi oko oju omi ba lo ko si titi oloda loju e ibo lo gba a o mo na e yes ati iwa okunrin pelu wundia iwa okunrin pelu wundia iyan ni oye so ife oye yan ko se an to le so pe bi ife se rire ife ni agbara o digba ti okun ife ba to ja ki wa la o to de ai mo ya won okunrin ati obirin ti won so fun awon pe awon ni fe ara won denu ife ye looto latokan wa ni but nto ma dun yan ni wipe nigba to ba debi kan akadaru ni wahala kan sele laarin won ki lo fa gan to firi be iru ogun wo lo nja laarin okunrin ati obirin to je pe won feran ara won laaro losan adi gbon mi si omi oto nkankan lo wa ya mi lenu nigba te oko ati oba nja ninu ile inu okunrin yen odun si ja tan ja o inu obirin yen odun si ja ni tan ja o won a de ma ja
esu ni ise esu ni because nigba to ko ye ba binu to lo ti e ti yawo lo ti e iyawo ajo ti bi ajo ko si bi ka ma ronu oko na ajo ko si bi ti e a ma ronu to ba duro ba ni bi se a ko risale o ti e le moran ti ko mu ara ife obirin yen nun dalam ife okunrin yen nun dobirin ramu ke lo wa de ti won ja esu ni te ba n gbo mi e lo pari ja e je ki ja yin otan dari ji obirin yen mama yen e dari ji arakunrin yen ise esu ni oni to se dun ogan o ma dun o esu lo wonu e to je ko se n to dun o mo fe gbadura fun idile yin o te abo ti ka re jade be o ko pada o mami wa ko pada sibe arakunrin yen o ti lewun aja dabi o ti kere jade o lo ba nile e pada o lo se laja ma mu pada bo nile e olorun lo fi fun o eni kankan o le gba lowo e fe ti wa ti wa e gba mara tori bi pe e jo de joba orun ni apostle ayodele babalola ninu iwe won won ko iran kan ti won ri o ba mi leru won ni awon ri pe ojo igba soke de awon ri awon arakunrin won bere si nfo awon kan o le fo awon bere pe kilo ta won kan le fo ta won kan le fo o ni won so fun pe ko wo daada en ti o ba ti le gbe yawo re me ko le fo iyawo re to gbe mi ni o di iyesi apa re ti o fi fo awon pe looto awon to gbe yawo won mi won de nfo awon bere pe bawo awon to awon elese lagbara ti gbe yawo won mi won awon to segun iyawo won ni obinrin ye obinrin to fe sile yen o ma ni wa kan to buruga ta ma wo awon ara ta le mari o iwo nikan lo mari agbelebu ti eni ye ma je ki yesu ko se agbelebu yen mo lowo o segun agbelebu yen ni nigba to ba segun e igba yen ni leri se laye e johanu ni orike edogun e se kejila oba osoro kan to ni agbara e ka kin bo eyi ni ofin mi eyi ni ofin mi pe ki eyin ki o feran ara yin e feran ara yin gege bi mo ti feran yin tori pe jesu fe o fe o pupo o fe mi pupo en to fi emi re lele nitori emi ati iwo e wo bo se fe wa to o wa ni bo se feran wa yen gangan o ka wa na feran ara wa be se o boy ibikini ese lagbara to nje o le femi ti elele nitori awon omo re o re po lagbara ati yawo re iti jesu bi oni ye olobirin ma nge eleyin olo ma nfo eleti olo ma nba oja olo nboruko re je ko si nto so nipa e ani ko feran re denu denu loruko oluwa to daye ati orun idile yen loruko jesu ti nasareti irepo nla yo sokale wa amen opolopo idile ainikan lo ma nda won lamu sugbon ta ba ri nti idile re salai ni to nfa ija ni idile yen loruko jesu loni olorun ma tan amen iwe owe o soro to lagbara sugbon mi le debe leni e ja wo Corinthians chapter 13 and verse 13 e ja wo o soro kan to lagbara emi ati wo ka ma tu yes nje nisisin ye igbagbo igbagbo ta nwa su ireti ireti ati ife nbe ati ife nbe awon meta ye awon meta yi sugbon eyi ti o tobi eyi to tobi duna won ni ife ife e ma le pa ife e ma fi itara sawari ohun ti se ti ebun emi tori pe emi memo yo le ran o lowo lati kini o lati nife gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro agbara orun ko so ife kale fun oloruko jesu amen a gbadura o ni aro yi o ni agbara ohun na la fi gbadura wole ta ba ti pari adura yi lo mu aso to dara ma bon church laaro yi problem to wa ni dile yen oni lo ma solve a fe gbadura a da adura bole awon orun ma gbo loruko jesu wa ri anugba amen engineer mi ba mi gbe eri wa ka gbo eri ka wa dana adura kilo jasi ewi ewi oruko yin ati biti e tin pe wa
Ọlọrun to po ni ipa ti agbara Ategun lo fe yi o Ategun yen lo fe lu awon miran ti won de da stroke lu won ti won de gbadura yen lowo lowo Ategun yen lo fe lu o sugbon to gbadura so mi tonon de segun fun o mo wi pe ogun yen o ni gberi mo loruko Jesu gbogbo n ba wa gbagbo to n gbo bi eyin na se so ri yi loruko Jesu orun alaye won koja won a je loruko Jesu ti Nazareti ogun seko ni gberi mo Jesu oluwa wa amen ilo jasi ewi ewi bless you ma thank you sir eleni re te fe so fun wa be ni daddy oruko yin ma oruko mi ni oluwa ba mi ke ayoade lati Ibadan lati Ibadan kini to lu ase fun yin mo fe dupe lowo Olorun se bi oba fun iran lowo owo ti mo ri gba mo expect enikan lohun fe ba mi san owo le mi so igba to akoko to ye ko san owo yen gege bi elerara o fail mi sugbon mo wa pe Olorun se bi oba o de da mi lohun owo ti mi expect mi meni to send owo titi da koko iye ti mo focus si pe mo fe fun onile gangan ni mo ba bi baba se gbadura kan ni mo ba lori alert mi me to send owo mi o meni to send up till now titi disin ba sisi olo ala siri o mo gbadura o ti bo asiri asiri o ni tun loruko Jesu loruko Jesu ni ona ara to ne yanu o ma gbe didi gbogbo e ni ba gboro re to ba gbagbo olorun alanu ko didi anu won Jesu Oluwa wo le ri ko mami sare wa gba igbala re o ko to pe mo gbadura fun gbogbo obirin to n gbo mi lowo lowo ati okunrin to n gbo mi ninu ile ibi kibi to wu ko wa ayajo ololufe ni loruko Jesu ile re oni daru amen mo ni loruko Jesu ile re o mo ni daru amen ile oro oni dile oni le amen oko re oni doko loko amen aya re oni daya laya amen mo ni loruko Jesu awon omo re o
di domo olomo sare pari wo olu ama je kile mi o daru olu ama je kile mi o dile onile soda dua orugo jesu orugo jesu orugo jesu e bi mi bo aye aye olu je kile mi o daru ma je kile mi o dile olu je kile mi o daru olu ama je kile mi o daru ma je kile ama mi o da lari kiri ma je kile ama mi o da lari ka olu ama je kile ama mi kile lo sa lo le olu ama je kile mi o daru ni orugo jesu ti se olua wa oni amaran ti omo eni ti iwo nse iwo anti onku si sa gbogbo wa ni mo ba soro iwo to ba sa ti ni ololufe ayajo ololufe ni bo lo se to ile re bawo lo se rin ninu ile re ti o ntoju aya re abi o ntoju oko re o sare pariwo oluwo o ti ma fi toju aya mi o ti ma fi se ke oko mi oluwo pesere fun mi sare dua oluwa jesu oluwa jesu oluwa jesu eh mi mi mo aye aye o ti ma fi se ke oko mi oluwa pesere fun mi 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 fun gbogbo eda to ngbo mi lowo lowo loruko jesu ile re oni daru amen ile re oni dile oni le amen oko re oni doko lowo aya re oni daya laya mo gbadura ise re yo ma tesiwaju niwe igba ti o fe yawo re wale loruko jesu o to ti doku ninu aye re o ya ko ma gba otun amen ah orilede yi loruko jesu o ya ko lorun o da si amen ah orilede yi ko ni daru olorun o ya sokale ko ba wa tutu amen oya wo wa pale ko de tu wa ma o ti ri be ti o wa le sami meje loruko jesu ile mi ati ile re oni daru amen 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 loruko jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boju ota mi je olorun wa ti o yi pada oba ti mo nda wa dua mo gbadura loruko Jesu gbogbo eti to ngbo mi ba mi ya won lenu amen ile yen loruko Jesu ko ni daru amen laarin oko ati yawo ko ni daru amen laarin obi atomo mo ni ko ni daru amen ileri ase fun yin amen be ni yori gbogbo awon to lo fi je olufe fun o to saanu re ti aye ti tu yin ka loruko Jesu oya kan ma ni fe re pa amen be ni yori amen Jesu oluwa wa amen adura ti aro yi o ma ni agbara a ma gbadura lori awon nkan ti mo fi gbadura e to se pataki awon kan be to je pa awon alaanu re won ti so won dota e ja pade laaro a ma gbadura lori e awon kan be to je pe won ti so omo won di ota won a o gbadura lori e awon ko kan be ti awon kan be ta ri won ti daru won jo ngbenu le sugbon o ti dabi ologbo ati eku ja pade laaro yi ka jo gbadura ko de da fun yan adura lo ngba agbara o ki gba eri mo pa bere soji lati jeta tan se ni yemetu ati ni ana bo ti so ni program lana pe a o pari e sinu ile ijosin laaro yi ja jo pari laaro ka jo gbadura ninu program yen lajo ma gbadura yen ogun ade se loruko Jesu awon majemu to lohun ni pelu re o ma wa si imuse loruko Jesu amen bo ti so fun atele pe mo ma juwe fun wa daada awata wa ni Eko ati awata wa ni agbegbe Eko bati ma de program wa ni Mowe bo ti ma rin ni to ba nbo lati Eko yen eyin ti e ba nbo lati bi ona Bega te ba ti koja Redeem Camp te ba ti koja bi gate yen to ba ti drive bi just 2 minutes ma wo e be otun e o ti ma ri small signboard won ko se bi oba iba je osan iba je oru o ma tanna wa ti ri se bi oba to ba ti ni die bi opo na bi meta wa tun ri another one o ti fe de be niyan lo kan e wa ti ma wo signboard nla ibe gangan lo ti ma ya wa wa ya si owo alafia left side wa ri sabo ni apa be na o ti wa nbe ibi iyana yen gangan to ba ti de be wa ba awon asobode awon eleto abo won a toka fun o ibi ti program ti nlo o ma ni agbara ojo meta ni on the 17 18 and 19 en te ba nbo ni Sagam te ba ti nbo lati Sagam abi lati Ibadan e ma bo to ba ti koja bridge Sagam
abe bridge yen to ba tin bo to ba ti drive bi iseju marun ma wo sabodu nlanla ni owo otun re waari bi kan ti won ko sibe pe warehouses to let bitun won ko sibe o tobi gan o ti fe debe to ba tin koja waari se doba won ko sibe legbe titi kekere koja bi okuna meta wa tori miran leyin yen waari sabodu nla yen ibe gangan lowo otun e lo ma ya si wa ba won asobode nbe won aso won na kan fun o ibiti program yen wa ojo meta gbako la fe lo nbe ko lasimo rara ibe na pe ni lufu ape ni a mowe bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun aye re ma wole amen wa de ri anuba amen la ro la ba tu juwe bakan na loruko jesu oro re adayo amen wa de se bi oba amen re o ma te olowo amen ko e ma jade amen ona ba sile fun ebe adura tabi ibere 0704178019 send the message aso re leyi 08082088888 loruko jesu oro re adayo amen eyin to lo nlo fun ise iranse yi ti en support ye eyin te partner pelu wa eyin te san idamewa yin eyin te san ore yin mo gbadura loruko oluwa oluwa lowo ode orun o ma so kale saye e amen aye re ma fo amen olorun ba fi si olokan lati se on ko ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu oro re adayo amen eyin olojo bi oni ati eyin oni wedding anniversary mo gbadura fun yin mo de gbadura fun igbeyawo yin ni oruko Oluwa to daye ati orun aye yin ma fo amen ni woye abando wa ti wa ninu ola amen wa ti wa nu ogo amen ti asike nla amen gbadura fun ile Yoruba parapata loruko Jesu ki alafia ke ojoba amen ki alafia ke ojoba amen nile ibo kalafia ko ojoba amen anle awusa kalafia ko ojoba amen bo la sisi ati wonu ara leda mo gbadura loruko Jesu ogumaje ko ja amen alafia ko ojoba amen alafia ko ojoba amen alafia ko ojoba amen alafia ko ojoba amen ogumaje ko ja amen alafia ko ojoba amen gbagbo isakoso amen fun o gbogbo ti o ba lo bi apere igbagbo loruko Jesu eje odo agutan ko ma san ninu e amen ko ma si si agbara ko ma si se ijanu amen ko ma se itusile amen ko ma se itusile amen meri ayo o ma dara fun o amen wa dura amen Jesu oluwa wa amen eyi awa ta mura fun Jerusalem e mo gbagbe o e mura akoko tin to o de tin sumole ati bere registration bye so to ba ti sowo siwa tete mura nitori pe ohun gbogbo ni akoko wa fun loruko Jesu ire odun ko ni fu orun loruko Jesu amen ara anu gba amen igboya so fe to sumo pe eri gogo le riko bakalos sido Christ odin church ati lo pade olugbada araye Seed of Christ Golden Church Land of Reality Worldwide. Bo se airport junction tabi ore meji agugun ni le Ibadan le gba wole. E so fun olokada pe
lọ sí church ṣe bí ọba orúkọ Jésù nínú ṣe ìtọ̀sẹ̀ yìí ìdílé rẹ̀ máa gbòdì ìrìnmọ̀ ṣe ṣe bí ọba.